Society wa se ri ni awon eyan o ni fi ara won de nu ni mo ta re ni nkan de nda awon eyan lawo wa so ni da bi o ri to ke ni da ki sabe se se ye ni emi nu ru o pe eni to ba normal ko ni joko sarin ye pepe lomode iwo Dandy. So iru yin ile wa sibi baisha ka ma ni e ma le nbere omo omo te jaju le bi omo aja e se dada rara wo abi amora dara dagba ni gbe mi ku ojo ji o to fe gbe ni mi je si power o wo le da ko merin se be ko lo wa lowo woni ni be fun o ko se sambi tu le te ma nje bayi na iyan ma ni bi ke se ko to di ko te ma ma se ani ke ko small letter hen letter ro unje le nje so duro ta ba ni ka dale ka tun sa se o da tu e gbon mi ni emi ma ran yin lowo o iyan tolorun ba ran yin lowo sa ki le te ma nje bayi be ko ma wa ko mi lo bi e wa ma change station mo ye lo jo e de to rescue le ita ba mo tele nko báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an mi mọ̀ pé lè ní cabman ni ó kọ̀ lójú dúró láàrin express bill mo kò kọ́ báwo lórí mi látẹ̀yìn ni. I said no. At the minute, no, no way. Mi kò ní gbọ́n kọ́ dábà kẹ́mọ́ nínú lè, no. Ọlọ́pàá ti ń bọ̀ kí tó lè pàpà tó bá mú wa. Gbogbo ìlú mi. Ọ̀gá nínú eléré ti kẹ́kẹ́ jù. Just do that your di kẹ́kẹ́ and just do that. Kẹ́kẹ́ I clap for yourself and your girl. Ẹni gangan lè mí wọn ní bẹ́lumí ṣeré. Ẹni gangan lè mí. Ẹlò. Lẹ́mi wọ́n ti bẹ́lumí ṣe lẹ́nu ìṣubú họ. Gẹ ti tẹ. Àrà ń bẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò bẹ̀. Oh, man.